ẹ̀yin náà gbọ́ ohun tí Babangida oní cancer sọ. Look at what Babangida said. Torí ìfẹ́ inú ara ẹ̀. Because of his own selfish will. Ó dẹ̀ bà odidi orílẹ̀-èdè yìí jẹ́. Kí yẹn olólùfẹ́ pẹ́ fanta ẹ wo ẹ wọ́n kẹ̀kẹ́ fìdílé Prophet Adebayo sọ̀rọ̀ jáde o nípa ọ̀rọ̀ mítì tí wọ́n ṣe ní Àbújá ní ọ̀sẹ̀ tó kọjá. Ó dẹ̀ ti sọ̀rọ̀ nípa Babangida náà nípa ìṣẹ̀lẹ̀ tó gbogbo wàkíwà tó ti wù sẹ́yìn náà. Ẹ ò jẹ́wọ́ fọ́nrán tí mo fẹ́ play fún yín. Bẹ́ẹ̀ lẹ́nìkan náà. Likewise, another person. Ìránṣẹ́ Ọlọ́run ni. A minister of God. Bó ti máa ń sọ̀rọ̀ ẹ̀ bí dáadáa. I normally say it here very well. Ó ń rèé ní l'Ógbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. He's raining Ogbomoso now. Ó lójú kòkòrò. He has the spirit of greediness. Kọ́mọ kékeré mú bisikíìtì dání báyìí nínú ṣọ́ọ̀ṣì àádọ́gbọ́n rẹ̀ délé o wá bisikíìtì ẹ̀ yìí ó mà dáa gan ó fáyìn o tí ó dùn lẹ́nu ẹ wá ọmọ náà bá tún súnmọ́ akọ̀ǹdọ́gbọ́ yọ bíi méjì àfisẹ́ Adédélé bisikíìtì ẹ̀ yìí dùn ó. Ẹ̀mí ojú kòkòrò. If a little child is holding biscuit, he will find every way to take out of it. Kò jẹ́ kí àdúrà rẹ̀ ó gbà. And that spirit not allow his prayer to be answered. Bẹ́ẹ̀ náà là ń dira wa lọ́wọ́ bá àtijọ́ wà níwájú Ọlọ́run yìí. Likewise, we are hindering ourselves as we are before God. Inú ni bíní. Anger towards each other. Inú ni bíní. Hatred towards each other. Anger Kì í towards máa each jẹ́ other. kàdúrà gbà. We will not allow prayer to be answered. Àìmá nífẹ̀ẹ́. Not having love. Kì í máa jẹ́ kàdúrà gbà. We will not allow prayers to be answered. Ẹnu tó fi ń kó bá ẹnìkan náà ló fi ń gbàdúrà. Sórí ẹnu yẹn náà la máa tún dí àdúrà ẹ lọ́wọ́. It's the same mouth you use Àwọn ìbàjẹ́. Àwọn implicate ìbàjẹ́. your fellow human being. Is that same mouth you use to pray? That Ẹni same tí ó tongue. ṣẹ́ tí ó rò ẹ́ wàá kàn ṣàdédé máa bàjẹ́ ẹ̀ mọ́ra Someone yín does bẹ́ẹ̀ not tí ẹ̀ mọ́ra offend yín you. gan yóò ní ìdìgbé ká bára wa jẹ́. You now start speaking ill of the person. Even Ká if you tiẹ̀ know each jọjọ́ mọ other. ìyá ṣó tiẹ̀ ní ìdìgbé ká Even if you gbógun are tira wa já. siblings, should we start A máa implicating ní each other? ogun ìdílé ogun kìíní kò sẹ́gun kankan. You will now say foundational battle, paternal battle, maternal battle. There's no battle anywhere. Ẹ̀yin náà gbọ́ ohun tí Babangida oní cancer sọ. Look at what Babangida said. Torí ìfẹ́ inú ara ẹ̀. Because of his own selfish will. Ó dẹ̀ bà odidi orílẹ̀-èdè yìí jẹ́. And it destroys a whole nation. Ó tún wá ń jẹ́ ó lóun jẹ́wọ́ irọ́ tún pọ̀ nínú ìjẹ́wọ́ ẹ̀. And even in his confession, he's full of lies. Ó ń jẹ̀yà ẹ̀ báyìí. He's suffering for it now. Ó ń jẹ̀yà oró. Suffering for it now. Láì má ì tí kú ẹ̀. Without him still not. Ó ti gba ìdájọ́ cancer. For the fact that he's alive, he has received the judgment of cancer. Praise the Lord. Hallelujah. Bàbá kan máa tó débí ní ìsìn 92 bóyá 96 or 97 years bó dẹ̀ jẹ́ 99 I don't know. Bàbá yẹn lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí. One father will soon be here now, very old of age. Ọmọ ọdún mélòó ni Babangida? How old is IBB? Ó ti gbóbílẹ̀ Bódìjà. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tán nínà kò wò wọ́n sàn. With all his wealth, the world did not heal him. Ẹ wo a máa ń kọrin kan gbàtà wà ní ṣọ́ọ̀ṣì wa nílùú. Ayé láti á mọ ẹni ọ̀run yóò yẹ. Ayé láti máa mọ ẹni tí ọ̀run máa yẹ. Is from Ẹ this gbàgbé. world will know those that heaven will befit. Yorùbá ló máa ń sọ pé ó ní bá a gúnyán nínú ewé bá a ṣe bẹ̀ nínú èpo ẹ̀pà ẹni máa yó ayó. If you found inside the ẹni máa bee, yí padà ọba wàásù prepare tọ̀tún la the soup. mẹ́ta ọmọ ọ̀run àpáàdì àpáàdọ́run àpáàdì. those that will repent, those that will go to hellfire will be adamant. kí ni nǹkan kan mo ti àdúpẹ́ lọ́wọ́ yín o ọgán tá a ṣí gbogbo yín tó lóòótọ́ ẹ sanwó ọlọ́run á bùkún yín o Àmín. ẹ ráàánú gbà o Àmín. ẹ ní tọrọ jẹ o Àmín. ṣùgbọ́n nínú owó tá a rí yẹn a yọ 5 million bóyá ó dà pé 4 million 5 million kí n má kó bára mi bí o tiẹ̀ mọ́yé tá a ti ẹ̀dẹ̀ yọ ọmọ bóyá 4 million a yọ a fẹ́ fi ṣiṣẹ́ lórí ẹ ṣé gan o a dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you very much. ẹ má ní a yọ akó àkáǹtì yín jẹ o àwọn ẹbí ṣiṣẹ́ lórí òkè ni praise the Lord. Hallelujah. Bíbélì wípé ẹ jẹ́ kí bẹ́ẹ̀ ni ẹ ṣe kí ni. Bible says, let your yes be yes. Ẹ wò ó
à ń dira wa lọ́wọ́ níwájú We Ọlọ́run. hinder ourselves before God. Ìwọ gangan èmi gangan ni mò ń dira mi lọ́wọ́. I'm the one hindering myself before God. Àti pé kógun ọ̀tá ṣẹ́ kò le. For the enemy's battle to be conquered is not difficult. Ṣé ogun ara ni ogun ara mi ṣó ti ṣẹ́? Is my own personal battle, has it been conquered? My own personal battle, has it been conquered? Ọlọ́run máa ń gbàdúrà. God answers prayer. Ogun ara ẹni ló ń dira wa lọ́wọ́. But most of us, we are hindering ourselves with our Ọlọ́run personal máa ń battles. gbọ́ àdúrà èmi á sọ tọrọ God fún yín. answers prayer. Praise the Lord. Hallelujah. Ọjọ́ bá máa wàásù ṣọ́ọ̀ṣì Ọlọ́run èèyàn mi abínú sí mi, èèyàn mi ò ní ké mi mọ́. Wòlíì ògì ń wàásù, èèyàn mi ò ní ké mi mọ́. Torí ìwàásù yẹn yóò máa bá ohùn Ọlọ́run àti àsọtẹ́lẹ̀ dé. Today I'm going to preach in this church to come with the voice of God and prophecy, and many will refuse to greet me anymore. Ó wá Ọlọ́run wá. You've come to seek God. Praise the Lord. Hallelujah. O ní àwọn ìṣòro. You have problems. Ó wá Ọlọ́run wá. You've come to seek the face of God. Ó wá gbé ìṣòro yẹn sẹ́gbẹ́ kan. You now put that problem aside. Ó wá mú fóònù yẹn. You now take your phone. Ó wá send text message. You now start sending text message. Daddy, I love you. Bàbá mo fẹ́ràn yín o, mo nífẹ̀ẹ́ yín o. I love you. Mo nífẹ̀ẹ́ yín o. Ẹ wá gbọ́ báyìí o. Hear me well now. Ìṣòro tó gbé wá. The problem you brought Àti I love you Ọlọ́run. and the love you say you have for the man of God. Praise the Lord. Hallelujah. Ṣé ìṣòro yẹn máa níyanjú? Will that problem be settled? Ó ti fọwọ́ mú mi. Ọlọ́run ní jákè mi bọ́ sí lọ́wọ́. Mẹ́ni bọ́ sọ́wọ́ rẹ̀. Ó ti fọ bàbá ìwọ Àkúrẹ́ ó ti fọwọ́ mú ètò fẹ́ mú. Ó ti fọwọ́ mú ètò fẹ́ mú kí ló. Ó ti fọwọ́ mú ètò fẹ́ mú. Ní rí mi mú. Ó yẹ kó wí kò mí gbé bàbá àárí ọmú. Ó ti fọwọ́ mú ètò fẹ́ mú. Bàá sá fún wọn náà. Praise the Lord. Hallelujah. Ẹ wo ohun tá a fi ń dira wa lọ́wọ́ pọ̀. Look at how we are hindering ourselves Nípa ìjẹnilẹ́sẹ̀. by trying to speak ill of each other. Ènìyàn míì inú bíbí. Many Agídí ọkàn. anger, Ìrédè yíká. hardened heart, Agídí ò jẹ́ kó ríre. and that stubbornness will not allow the Agídí person. ọkàn. That stubbornness Kò jẹ́ kéèyàn míì níyàwó lé ìyàwó. will not allow some people to have a wife at home. Kọ́mọ kan ṣe mistake kékeré kan. Yínká ojú ẹ̀ lásán gan ojú gan ọmọ tí ò tí yẹ kó wà tí ò yẹ kó lápá tension ó ti ní high blood pressure. Agídí ọkàn. Very stubborn heart, hardened Agídí heart, ọkàn. stubborn heart, hardened heart. Ó dá òwò sílẹ̀ ó ní ọ̀yàyà pẹ̀lú òwò ẹ. You have a business, you are not jovial with your business, you don't relate well with people in your business. Kọ́sọ́mà fẹ́ wá rajà ó The ná. customer wants to buy things from you, Sórí yóò burú. and you start abusing your customers. Sóye tí mo rà nìyẹn. How much I bought Ṣé you? irú kọ́sọ́mà yẹn máa padà wá gbà mí? Will that customer come back to you? Àwọn ọ̀nà tá a fi ń jara wa lógún pọ̀. The way we have many ways that we are fighting Ohun each tí ò jẹ́ other. ká tẹ̀síwájú pọ̀. But the reasons why we don't make progress are many. Ní last week Thursday, gbogbo àwọn tó ń jà yín lógun náà ń ṣe lọ́ńṣìn l'Ábùjá yẹn. Àwọn tó ń ja orílẹ̀-èdè yìí lógun gangan. The enemies of this nation Àwọn are tó the ń ja ones orílẹ̀-èdè yìí that rú. gathered together last week Thursday to launch a book. Àwọn tó ń ba orílẹ̀-èdè yìí jẹ́. The enemies of this nation, Àwọn lẹ́rìí níbi lọ́ńṣìn yẹn. they are the ones that attended the launching that they had last week Thursday. Èsì kankan. Nothing else to eat. Orílẹ̀-èdè Nàìjíríà kò ní ìṣòro. Nigeria has no Àwọn problem. ìṣòro yín It is Nigerian problem lẹ́rìí gan ní ọjọ́ that Thursday yẹn. gathered together on Thursday. Àwọn That's the summary of ìṣòro tí ẹ Nigerian ní. problem. The problem that Kò Nigeria sí has. kankan tí orílẹ̀-èdè yóò ní ìṣòro. This nation does not have problem. Àti solution. The solution Àtàánú. and mercy Àtòrí ọ̀fẹ́. and grace Àtọ́jú rere. and favor Àtagbára. and power Àtẹ̀bùn. and my gift Àtẹ̀mímọ́. and Holy Spirit Àtọ̀rọ̀. and wealth Àtọ̀lá. and honor Àtàṣeyọrí. and success. Lọ́lọ́run kó jọ sórílẹ̀-èdè. God has released them into this nation. Ṣùgbọ́n àwọn tó jẹ́ ìṣòro yín ló ń ṣe But lọ́sì.
The problem of this nation are the ones that gathered themselves together last week ní Thursday. ọjọ́ Thursday. They Àwọn gathered tó together. jẹ́ ìṣòro yín. The problem of this nation. Sáré bí mo ṣe ń wò wọ́n yẹn, èmi kàn tẹ́ lọ́kàn ara mi pé Ọlọ́run o, ibi tó yẹ kó o dé sí rè o. As I was looking at them, I was saying in my heart that God, you should just arrive here and destroy all of them. Àwọn tó dá Boko Haram múlẹ̀. Those that started Boko Haram, Àwọn X-Men. those that started S-Men, Àwọn gan lẹ́rí yẹn. they are the ones that you saw on Kò Thursday. sí ṣòro. No problem for this nation. Sẹ́rí táwọn yẹn bá clear lọ. You see, if those ones were cleared off in this nation, Ọlọ́run á ṣẹ̀ṣẹ̀ máa wá rán àwọn area boys sáwọn ọba yín kán máa yanjú wọn. God will now start sending area boys Àwọn to ọba your yóò nírọ́. kings to clear them off. Gbogbo ọba ilẹ̀ Yorùbá ló ń parọ́. Kings that are lying. Èsì ètò jólóòtọ́ nu wọn. None of them is truthful or faithful. Wọ́n ní wòlíì, wọ́n lálàáfà, wọ́n ní babaláwo. They have prophets, they have herbalists, Wọ́n ní wòlíì, wọ́n lálàáfà, wọ́n ní babaláwo. they have herbalists, they have prophets, they have Islamic clerics. Àwa lógun ara wa. We are the problem of ourselves. Àwa lógun ara wa. We are the problems of ourselves. Praise the Lord. Hallelujah. Àwa lógun ara wa. We are the problems of ourselves. Ṣé mo sọ last week, ṣé Amẹ́ríkà ń gbàdúrà ni? Said it last week. Is America praying? Britain ló yẹ lẹ́sẹ̀ jù, ṣé wọ́n ń gbàdúrà ni? Does Britain pray as a nation? Ohun gbogbo dẹ̀ ń lọ fún wọn déédéé. And things are going smoothly for them. Ara ẹ̀yin tẹ́ ẹ ní nǹkan gan náà fi ń ṣọ̀rọ̀. Even it's from us that they derive their wealth. Àwa tí Ọlọ́run dá ní ọlọ́rọ̀, àwa ń di aláìní. We that God created us to be wealthy, we are the ones that do not have. Àwọn ogun tó ń jà yín lẹ́rí lọ́jọ́ Thursday yẹn o. The battles, the problems of this nation are the ones that gather together on Thursday. Àwọn tó ń dààmú yín. Those disturbing the peace of this nation. Ìgbà tí Fálànà náà máa sọ, ó ní gbogbo ìwé tó kọ yẹn onírọ́ ni o. And when Falana will speak, he said, all those things in the books he wrote are lies, tales of lies. Aláàfáà náà wá súre fún wọn. An Islamic cleric now will bless them. Àwọn former president wa ẹjẹ́ àṣàdúrà mẹ́ta fún wọn, ànábì kò gbọ́ kí ànábì gbà àwọn wèrè. Even Islamic cleric will pray for the former president that are disturbing, that they've destroyed the fabrics of this nation. Ọlọ́run ò lè. God is not difficult. Ogun ara ẹni. It's personal battles that we are waging against ourselves. Òun ló ń dí wa lọ́wọ́. That's what is hindering us. Ó mutí wọ́n ní kó o má mutí. You drink, they ask you to stop drinking, Ó tún sọ bẹ́ẹ̀ ni tó sọ pé kó o má mutí, ṣó wú ẹ̀ mo fi ń ra ni. and you are telling the person that is advising you that I'm not buying it with your money. Diabetes wá dé ní ìsìn ọmọọ̀nà ṣọ́ọ̀ṣì. Diabetes now came now, you now know the way to the church. Wòlíì omi àdúrà mo wá gbà. Ohun tí ó pa ọ́ ló ti rí hùn. The prophets have come to collect prayer water. You prophet receive what will kill you. Ẹ má mutí. Stop drinking. Ẹ má mutí. Stop drinking. Praise the Lord. Hallelujah. Ẹ̀gbọ́n ìyá mi kan ó láìkí sìgá mímu. A senior brother to my mother likes smoking. Àwọn yẹn ń mu sìgá láyé. He smokes a lot. He smokes. Ṣé rí owó tó fi ń mu sìgá ó tó kọ́lé mẹ́ta mẹ́rin márùn-ún. The money he used in smoking is enough to build 3, 4, 5 houses. Ọjọ́ mo ní dáàdi ẹ ṣì ń bá fa sìgá yìí náà ó ló bà yá ẹ̀. The day I saw him, I said, sir, you still smoke? And he abused me. Ó ló ìyá ẹ̀ bí ọdún kò jẹ́ sọ fẹ́mi ó gangan kò tẹ̀ jẹ́ bọ́tẹ̀ gbọ́nà wọn ní prophet ni ẹ̀. Kò tẹ̀ jẹ́ prophet. Mo mọ̀ pé o lè ṣe mí léṣe o. Mo gbowó lọ́wọ́ ìyá ẹ̀ ó bà ìyá ẹ̀. Mo ní ìyá kan náà ló bí ẹ̀yin méjèèjì. Ìyá tó bí ẹ bí ọdún tó bí ẹ ni mò ń bú. Torí tí n bá ní kí n bú ẹ máa ṣe Ọlọ́run mi dẹ̀ fẹ́ ṣe Ọlọ́run. Mo gbowó lọ́wọ́ ìyá ẹ̀. Dádì ohun tẹ́ ẹ̀ mú yìí asthma máa ṣẹlẹ̀ tí n bá ní asthma ìwọ̀n problem tiẹ̀. Praise the Lord. Hallelujah. Bọ̀dá ikọ́ yẹn ló pa á. It is the cough from that smoking that killed him.
àwọn tá a fi ń jẹra wa yà pọ̀ àjẹkọ́ wo bí àjẹkọ́ ìyálé ìyá bàbá mi ni tá a ń sọ fún ẹ bẹ́ẹ̀ ó múra sọ̀rọ̀ ara ẹni. There are many things, many ways that we afflict ourselves and we attach it to people. No. Ísọ̀ àti Jákọ́bù tí wọ́n jọ jẹ́ ọmọ ìyá. Ísọ̀ rí Ọlọ́run fúnra ẹ̀ ló ṣe kíni ló bọ́ àjàgà ẹ̀. Ìwọ náà lè bọ́ àjàgà ṣùgbọ́n ogun ara ẹni kì lè jẹ́ kájàgà ẹ̀ bọ́. Ọ̀ǹtì tó o bá ṣẹ́gun ara rẹ̀ ogun ara rẹ̀ lógun àjẹ́ ogun ìdílé ogun ọ̀tá ogun gbogbo ẹ̀ yóò ṣe kíni yóò ṣẹ́. Praise the Lord. Hallelujah. Esau and Jacob, they are of the same mother, but Esau discovered himself and he got victory. Until you discovered and you overcome yourself, that's when victory will come. Ìgbà kan màá gbé megaphone sọ́wọ́ màá gbé báyìí a ṣe ìkéde a lè rìn láti bíbá ìdè Kẹjà ìkéde. Ọlọ́run bá tún wá darí àwọn èrò wa màá tún fi ìbínú tú ṣọ́ọ̀ṣì. A ṣe Sunday service oníkálukú máa lọlé ẹ̀ ìwà yín ò dáa ẹ máa lọlé yín. Àwọn evangelist bàbá ẹskísà bàtà bá tún pa àwọn èrò wá sáájèrè ọkàn ènìyàn ẹ tún dá wọn padà sínú ayé Ọlọ́run á lọ wábi tó ti máa rẹ́sì wọn bí o kàn lè máa bá yín gbé kájọ máa kùn kájọ máa ṣèwà ìbàjẹ́ kò bá yé tèmi mú ẹ kó ráyé dànù sọ bẹ́ẹ̀ náà bá fẹ́ máa lọ ẹ ṣe kí ni ẹ máa lọ. When I preach and I gather people together, I will use my hand to scatter them again. Ọjọ́ kan wá Ọlọ́run wá tọ̀ mí wá. And on a particular day, God came to me. Pẹ̀lẹ́ o. Said, well done. Mo dẹ̀ fẹ́ràn ẹ o. I love you. Bẹ̀tì wọ fún ara ẹ ò fẹ́ràn èmi Ọlọ́run. But you don't love me as God. Pẹ̀lú gbogbo bí mo ṣe ń ṣe sí ẹ ó ní wo bí. With all I'm doing to you. Bó ṣe ń ṣe náà ló ń dànù. That as they are doing it, you are throwing it away. You are scattering it. Òun fi ọwọ́ rẹ lé ògo ayé rẹ sá. You are using your hand to chase away the glory of your life. Ọlọ́mọ mi ṣó ráwọn àyànfẹ́ mi tó ń lé yẹn. And he said, my son, you see those my beloved that you are chasing away? Mo ń sunkún bó ṣe ń lé wọn yẹn o. I'm crying over them as they are chasing them away. Ọlọ́run wá bá mi sọ̀rọ̀. And God spoke to me. Ọlọ́mọ fúnra ara Ọlọ́run kò dáyàn sí mi. He did not send anyone to me. He came and ministered to him by himself. Sori má dàbí Èlíjà. They don't be like Elijah. Kí lè Èlíjà ṣe? Mo débi mo tún bẹ́ẹ̀ lọ́wọ́ Ọlọ́run. And I was asking God, what did Elijah do? Ṣé bó ṣiṣẹ́ ni kò láìkí abọ̀rìṣà? He walked. He did not like idol worshippers. Ó láìkí abọ̀rìṣà. Ó ní rárá. Ó ní nínú àwọn abọ̀rìṣà yẹn, ó láwọn àyànfẹ́ òun ṣe kí ni ó wà ń bẹ̀. And he said, among those idol worshippers, he has those that are his beloved. Apá mi bá jábọ́. And I gave up. Amen. Me. Ó ní sórí. And he said, you see, Gbogbo táwọn èèyàn bá ti ṣe máa gbójú kúrò. Ṣe bẹ́ẹ̀ ni whatever people are doing, just take your eyes away from them. tó bá ti lè ṣe. You can do that. Gbogbo tó fẹ́ lọ́wọ́ mi màá máa ṣe fún ẹ. All you want from me, I will be doing it. Èmi ń jà fún ẹ, ìwọ tún sọ pé mo ń gbèjà ẹni ìwọ lọ́hùn. Ó lọ́mọ mi ò lè gbèjà mi o. And I told God, I'm fighting for you, and you're all rebuking me. And he said, my son, you can fight on my behalf. Mi ò ṣe é gbèjà o. No one can fight for me. O tún fi ń ṣẹ̀ mí ni o. You are using it to offend me. Okay. I said, okay. Ó wá di lọ́jọ́ kan. Then one particular day, Bàbá Oyèlámi wá ránṣẹ́ sí mi. Babayelami called me. He sent for me. He sent for me. And Níbo ló wà? he said, where are you? Mo ní mo wà ní odò ọwá. I said, I'm at Odowa. Wá rí mi báyìí. He said, come and see me now. Adẹ̀kí mọ́tò mi bá dọ́dọ̀ wọn. And I picked up my vehicle and I drove to where he was. Ó ní kán jókòó ká kọ́ máa wòra wa lójú. He said we should sit down and be looking at each other. Bàbá ṣé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ àbí ojú yín gangan ni? Ṣèbẹ́ mi mo pè ẹ́ jókòó. And Àwọn mi lójú kájọ máa wòra wa. And I said, sir, do you want to talk to me or just want to be looking at each other? He said, I'm the one that called you. Take your seat and let's be looking at each other. Ọjọ́ kẹta ni bàbá sọ̀rọ̀. He did not say anything until the third day. Ó ní wòlíì gba sọ́mọ kan tí mo pè ẹ́ fún. And he said, do you know why I called you? Èmi àti Ọlọ́run. He said, I and God. Mo fẹ́ ṣètò ara mi pẹ̀lú lọ́dọ̀ Ọlọ́run. I want to settle myself with God. Sórí ibi tèmi parí ẹ̀ sí. We have ended it. Ìwọ náà
bẹ̀rẹ̀ ń bẹ̀. You start from there. Mo ní bàbá, And I said, Father, Ọlọ́run mà ti sọ pé kí iye máa ṣagídí mọ́, God have told me not to be stubborn pé anymore. kí iye máa jà fóun. And stop fighting for him. Ẹ̀yin dẹ̀ fẹ́ sẹ́tù ara yín lọ́dọ̀ Ọlọ́run. And you want to settle yourself with Ẹ ń God. gbèjà Ọlọ́run, èmi náà ń gbèjà Ọlọ́run. You are fighting on behalf of God. I'm also fighting on behalf of God. Bàbá máa yọ sórí Ọlọ́run kọjú sí mi o, ẹ̀gbẹ́ ló kọ sí wọ o. Well, why I say God faced me, but He's showing His side to you. Láìsí mọ ohun tọ́lọ́run bá bàbá sọ, Ọlọ́run tún wá bèmí náà sọ. Not knowing what God told my father, He also ministered to me. Ogun ara ẹni, Personal battle. ẹ jẹ́ á lọ gbàdúrà k'Ọlọ́run ṣẹ. Let's pray that God should give us victory over personal battles that we're using to fight ourselves. Dáàdì mọ́mì, Daddies and mommy, ọmọ ogun tó fi ń jara ẹ. you know what you are doing that you are using to wage war against yourself. Má wàá bá mi pé bàbá mo fẹ́ mogun tó tí mo fi ń Don't jara. come and meet me Ó to say, mọ̀, sir, I want to know what I'm doing to Lọ wage against ṣàtúnṣe myself. ẹ̀. You know it. Go and amend your ways. lọ ṣàtúnṣe. Go and amend your ways. You Ó know máa it. wá rí ohun tọ́lọ́run á máa ṣe nú ayé You will ẹ. now see what God will be doing in your life. Bíbélì wí pé The Bible says, ó ní ọwọ́ mi ò kúrú láti gbà He ní. said, my hand is not short to deliver. Ṣé ogun yẹn náà ló wá le tó yẹ tọ́lọ́run? See that battle that is so serious, so hard like that God cannot conquer. Ṣẹ́gun ogun tá a fi ń jà tó fi ń jara rẹ. But you've not conquered that personal battle you are using to wage war against yourself. Òun lógun ìbínú ìgbéraga ojú That's the àgbèrè. battle of Olè, anger, irọ́ pípa. lying, selfishness, adultery, Àní nígbà tí mo wà London, self-righteousness. ìgbà tí mo wà London, When I was in London, àwọn pèmí fúnra mi gbogbo owó tí mo tún kó lẹ́gbà ẹ lọ ra organ ẹ máa play ẹ láàrin kíkíní kan obìnrin kan lára àwọn ọ̀ṣà wa òun ló lórí ọ̀ṣà màmá àbàdàn ló bá ní dádì pásítọ̀ wa dúró báyìí àwọn bàbá kan náà dúró ó ní dádì ó ní pásítọ̀ lágbájá ń jalè wọ́n á ṣe báyìí ó ní bàbá ẹ má fọwọ́ kàn mí ẹ má fọwọ́ kàn mí ẹ dé sùúrù mọ́mì ó ní rárá ṣebí òótọ́ la rí nínú ayé yín tá à ń tẹ̀lé yín pásítọ̀ wáì pásítọ̀ wo mo mọ̀ pé pásítọ̀ yín pásítọ̀ wáì tẹ́ ẹ̀ bá mọ̀ pásítọ̀ ṣọlá ń jalè yọ pásítọ̀ Emmanuel ó ń jalè kí la ti a ṣe yìí sí báyìí wọ̀ lọ mo lé mi mọ̀ pé ó ń jalè kò ní ìdí ṣèbọ́ lọ́hùn ni ó ní rárá ìgbà wo ni ṣọ́ọ̀ṣì máa tẹ̀síwájú Ọlọ́run máa mú kí ṣọ́ọ̀ṣì tẹ̀síwájú oníkálukú ló máa ṣírò iṣẹ́ ó nínú ẹ jẹ́ ká kọ́kọ́ separate gbogbo ẹ̀kọ́ mi nísinsìnyí gbogbo arábìnrin ẹ̀ bá mi lè sọ̀rọ̀ praise the Lord. hallelujah. When I was in London, I gave them my personal money to buy organ, and the woman was there saying, this pastor is stealing from the church. I was trying to cover, but he refused. Kò dẹ̀ mọ̀ pé Ọlọ́run lo arábìnrin yẹn láti ṣẹ́ ogun tó ń ja òun. Not knowing that God was using that woman to give him a victory over his personal battle. Ṣé mọ̀ pé owó organ owó kámẹ́rà tí wọ́n dá ó pàpà kó jẹ́. You know, the money for camera, for organ, he finally embezzled it. Praise the Lord. Hallelujah. Ẹ kí hallelujah dáadáa o. Hallelujah. Ó dẹ̀ dàgbé inú àwọn mẹ́mbà wa tó dá owó yẹn gan wà níbí nísìn. It's like some of our members that completed the money are here. Bàbá wa kan wà ńbẹ̀, àǹtí mi kan wà ńbẹ̀, àwọn tó dá owó organ wọ́n wà. One of our fathers- Wọ́n mọ̀ sọ ni. And one of our sisters that contributed part of the money, they are here. Ìgbà tó ti wá di bẹ́ẹ̀, àwọn kankan náà wá kóra wọn jọ pé kí bàbá má padà wá kó má rí pé ara kìíní yẹn ìtìjú ló máa jẹ́ o náà ṣe lọ ra kìíní yẹn padà láìsí mọ̀ pé ọjọ́ yẹn ni ogun yẹn fẹ́ ṣẹ́ ṣùgbọ́n kò ṣe kíni kò jọ̀wọ́ ara ẹ̀. And it was some of the members that gathered themselves that it would be a shame for our father to come back here and the organs and the camera will not be there. So they now use their own personal money to buy it, not knowing that it was that day that God wanted to give him victory, but he refused to cooperate with the Spirit of God. Ká tó lọ gbàdúrà fún àánú. Before we pray for mercy, Ẹ̀mí mímọ́ Holy Spirit,
gbà mí lọ́wọ́ ohun tó ń jẹ́ kí n máa ṣẹ̀ ọ́. Deliver me from. wá gúnkè wá. And he came up. bàbá tí CAC rìtáyà. The father that CAC retired. òun ló ẹ̀ẹ́dì gbogbo CAC ní Kogi State. You the one that head all CAC at Kogi State. òun náà wà lórí òkè. Was also on the mountain. wọ́n rìtáyà ẹ̀ sí láìsí nǹkan kan. They retired him without anything. èmi ni mo ní kí bàbá yẹn náà wà lókè kó lọ wá ojú I Ọlọ́run. asked that father to also be at the mountain to come seek the face of ẹni gbé God. mọ́tò Sienna wá sókè. The person that came with that Sienna vehicle. ó ti délé àánú orí bàbá yẹn ó rá wọn kan. As he got to the land of mercy, he saw the father and some people. olúwa bá kọ sẹ́ni ẹ̀ sórí mọ́tò tó gbé wá And the yẹn. Lord said, that vehicle that you came with, pásítọ̀ ta ni kó lọ sókè kò sí níbi ilẹ̀ àánú o. the pastor that was asked to go and stay at the land of mercy was not there. òun náà rí mọ́tò lóòótọ́. He saw the vehicle too, torí pé kò lo ìtara fún àdúrà rẹ̀. because he did not pray with zeal. ẹni yẹn ó kàn gbóhùn olúwa. And that person heard the voice of God. gbé fẹ́nìkan tó bá wù ẹ́ lókè. Give it to whoever you like on the mountain. bàbá yẹn dẹ̀ ń gbàdúrà. And that other pastor was praying. ló bá lọ fọwọ́ kan bàbá. And he tapped that pastor that was retired. bàbá ẹ pẹ̀lẹ́ sà. He said, Father, well done. ẹ gba kọ́kọ́rọ́ mọ́tò yìí. Take the key of this ó vehicle. wà ń sàlẹ̀ orí òkè ẹ pè mí. The vehicle is down at the bottom. dọ́kúmẹ́ǹtì wà ń bẹ̀. The documents are there. ọlọ́run ní kí n fi fún yín ni o. God asked me to give it to you. ẹni tá a ní kó lọ gbàdúrà pé mọ́tò ẹ wà lókè. The person that was told to go and pray that his vehicle is at the mountain, ló pè pé ẹ ló bàbá. he now picked his phone to call that, sir. ṣé kì í ṣe mọ́tò mi wọ́n bá ẹnìkan gbé mọ́tò fún bàbá Kogi o ṣé kì í ṣe mọ́tò mi náà gbé tọrẹ ó ti tán. And he was now asking, hope it's not his vehicle that was being given to another pastor. I said, that's all. tá a bá jọ dúró báyìí. When we are like kò this, sẹ́ni tó mọ̀ gbàtọ́ ọlọ́run ẹ máa dé o. no one knows when his God will come. ò ń gbàdúrà ò ń wọ ẹni tó ń gbàdúrà. You are praying, you are looking at those that are praying. ọlọ́run ẹ ti dé lóòótọ́. Now God ẹni has tó ń actually. wò ó ń fi ìtara The gbàdúrà. person you are looking at is praying with passion, praying with zeal. bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà alẹ́ nìyẹn dẹ̀ ń wo ẹni yẹn dẹ̀ ń fi ìtara gbàdúrà. That person was praying with passion. The other person was looking at the person praying with passion. olúwa wa In Jesus' name we pray. àmì rárá. Amen. a tó àdúrà yẹn gbà. We are going to repeat that prayer. ẹnìkan nínú ìjọ kan Someone in a particular church, ó wà proud. very proud person. wọ́n dẹ̀ jọ wà ní class And they are in the same class kan náà nínú ìjọ. in the church. ọlọ́run rẹ nìkan lọ́wọ́ nínú class yẹn. God helped someone in that class ó dẹ̀ ní lọ́kàn and has it in mind láti fẹ́ fà á dìde. to lift up that person. ìgbéraga yẹn That spirit of pride ó affect ẹni tó fẹ́ fà á dìde. affected the person that wants to lift him up. tó bá á wá ẹni ń gbàdúrà ẹni ń gbéraga á wá gbàdúrà. And the person that has that spirit of pride will now pray. tó bá gbàdúrà When he prays, ẹni tó fẹ́ ràn lọ́wọ́ á lálàárí pé òun fà á dìde. the person that wants to help him will have that dream that he lifts him up. ọjọ́kọ́jọ́ tó bá ti wá síwájú ọlọ́run wá gbàdúrà. Any day he comes before God to pray, ẹni yẹn máa lálàá níbikíbi tó bá wà. that person will dream wherever he is. ó wá di lọ́jọ́ kan ó wá sọra ẹ̀ sínú bíríbírí. And on a particular day, he threw himself into marathon fasting. ó ń gbé wá sọra ẹ̀ sínú bíríbírí. When ìyẹn he threw ni tó himself into marathon gbéraga. fasting, that person that has the spirit of pride, olúwa that Lord, níbo ni aláàánú mi wà. where's my benefactor? rán sí mi. Send him to me. praise the lord. Hallelujah. obìnrin yẹn oníṣòwò ńlá ni. And that woman, she's a great business woman. ó dẹ̀ fẹ́ ràn lọ́wọ́ nípa òwò kóun náà máa ṣòwò. And she wants to help the other woman through business so that she can also have her own business. ṣùgbọ́n ẹni tí ń gbéraga yìí. So this woman that has pride, ìgbéraga yẹn ò jẹ́ orí ìrànlọ́wọ́ yẹn. that pride did not allow her to get that help. ẹni yẹn And that ẹni person tó fẹ́ ràn lọ́wọ́ wá lálàárí. that wants to help now out that dream. pé ó lóun wá rí bàbá kan ràn lọ́wọ́. And he saw one father in a dream that says, help her. ó ní bàbá yẹn wá sọ fún un pé ọjọ́ tó bá dẹ́kun àti stop ìgbéraga ni kó ràn lọ́wọ́. And the father said, it's until the day she stopped exhibiting the spirit of pride that you should help her.
Praise the Lord. Hallelujah. Wọ́n jọ wà nínú kíláàsì kan bí ẹgbẹ́ nínú ìjọ ni. They were in the same class like in a group in a church. Wọ́n wá ń ṣèpàdé pé wọ́n fẹ́ ṣàjọ̀dún. They were now having a meeting that there will be an anniversary, Ìjà wá bẹ́lẹ̀ láàrin wọn. and there was a dispute among them. Àwọn bíi méjì bá fèsì arábìnrin yẹn pé ìgbéraga ẹ ló ń ba yí ẹ jẹ́. And like two people now faced her, there is the spirit of pride that is destroying your life. Ọ̀rọ̀ ìgbéraga. Words of pride. Ìwà rẹ̀ ìgbéraga ni. Acts of pride. Praise the Lord. Hallelujah. Lárábìnrin kan alábìnrin tó fẹ́ràn lọ́wọ́ bá dìde pé madam ohun tó ń sọ yẹn òótọ́ ni o. And the woman that wants to help her stood up and said, "Man, what they are saying is the absolute truth, nothing but the truth." Àìmọye ìgbà Uncountable ni times mo ti fẹ́ lọ́lọ́run ti rán mi sí pé kí n fà ẹ́ dìde. that God has sent me to you to lift you up. Obìnrin tó ń gbéraga ó lóun náà ti lálàárí arábìnrin yẹn kó fà ń dìde. And that woman that has the spirit of pride said she has dreamed many times that that woman lifted her up. Ṣé ẹ rí gbogbo ẹ̀kọ́ lọ̀tá? All is not just enemy. Kì í ṣe gbogbo ẹ̀ lọ̀tá. It's not all that is enemy. Ogun ara ẹni. It's personal battle. Iye ènìyàn ò kì í máa ń ṣí sí. Many people, their understanding is not open to it. Ọjọ́ yẹn lógun yẹn ṣẹ́. It's that day that that battle got conquered. Ọjọ́ kejì ló nígbédìde ẹ̀ ṣẹlẹ̀. The next day, a lifting came.